mú ìwàásù yìí wá sí etí ìgbọ́ yín láti ilé-iṣẹ́ ìránṣẹ́ Jésù fún ìsọjí àgbáyé. Oníwàásù yín ni Sam Aweda. Kí Ọlọ́run jẹ́ kí àwọn ọ̀rọ̀ yìí ṣe ìṣòro lọ́kàn yín. Àmín. Ìtàn kan wá fáwọn orílẹ̀ tí ó tún ọkàn wọn ṣe. Ìtàn òtítọ́ tí ó sì dùn. Ìtàn àlàáfíà òmọ̀lẹ́. Ìtàn àlàáfíà òmọ̀lẹ́. Tó lè òkùnkùn yóò di ọ̀yẹ̀. Ọ̀yẹ̀ yóò jọ sàn gangan. Ìjọba ńlá Kristi ó gbáyé. Ìjọba fẹ́ àtìmọ́lẹ̀. Ṣé ọmọ Nàìjíríà kan wà tí kò mọ̀ pé Nàìjíríà ní ọrọ̀ tí ó garabú tí ó tó láti fi ọmọ Nàìjíríà sínú yọ̀tọ̀mì? Tí ó bá ń ṣiyèméjì, ṣe ìwádìí ètò ìṣúná ìjọba àpapọ̀ ọdọọdún kí o sì rí bí ó ṣe gọbi tó. Ṣé ọmọ Nàìjíríà kan wà tí kò mọ ìdí tí ọrọ̀ náà kò ṣe kárí ìlú, tí ọ̀gọ̀rọ̀ ṣe ń gbé ìgbé ayé ẹdun arinlẹ̀? In case someone does not know why the wealth does not go round, let me tell you. 1. High cost of governance. 2. The plans and budgets in many cases, though, are plausible. The large portion of the money ends in the pockets of officers in charge of executing the plans. 3. Theft of the Commonwealth by government officials and heirs of parastatals, and so on. Tí ẹnìkan bá wà tí kò mọ ìdí tí ọrọ̀ kò ṣe kárí. Díẹ̀ nínú nǹkan tó fà á ni ìkíní, owó tí wọ́n ń fi ṣe ìjọba bíi ti àpà. Ìkejì, àwọn ètò ìṣúná bó tilẹ̀ fún ènìyàn ní ìrètí, àpò àwọn ọ̀gá tó wà nídìí ètò ìṣúná ní gọbí rẹ̀ ń padà sí. Ẹ̀kẹta, ìjàlẹ̀ àwọn ènìyàn ìjọba àti àwọn ọ̀gá òṣìṣẹ́ ìjọba. If you are in doubt, check the yearly budget, year in, year out, and examine how the monies are allotted, including money voted for food and refreshment of officials. Tí ẹ bá ń ṣiyèméjì, ẹ yẹ àwọn ètò ìṣúná wò, kí ẹ sì ṣe àkíyèsí owó tí wọ́n yà sọ́tọ̀ fún oúnjẹ àti ìpápánu. Check the staggering amount of money that various officials are accused of looting, and on few occasions, staggering amount of money that are recovered from some of them. These monies are sufficient to transform the nation, Nigeria, to one of envy, similar to any of the nations in the Western world. It is enough to make every Nigerian comfortable. Ẹ tún wo àwọn owó gọbí tí wọ́n ń fi ẹ̀sùn kan àwọn ènìyàn ìjọba àti òṣìṣẹ́ pé wọ́n jí, àti iye tí wọ́n ń rí gbà padà lọ́wọ́ díẹ̀ wọn. Àwọn owó wọ̀nyí tó láti sọ orílẹ̀-èdè yìí di àwòmọ́lẹ̀ lọ àwòpadà sẹ́yìn bí àwọn orílẹ̀-èdè tí a fẹ́ mọ́ ń sá lọ. Not long after we returned to civil rule, the World Bank president for African countries, Paul Wolfus, has said it right on our soil in Nigeria that the government is only 1% of the population, yet they alone consume 80% of the wealth of the nation. I want to believe that it is much more than that today. Kò pẹ́ lẹ́yìn tí a padà sí ìjọba tiwantiwa alágbádá, tí alága báńkì àgbáyé fún ilẹ̀ Áfíríkà Paul Wolfus sọ wípé ìdá kan nínú ọgọ́rùn-ún ará ìlú 1% ni àwọn tó ń ṣe ètò ìjọba wa. Àwọn ìdá kan nínú ọgọ́rùn-ún yìí ló sì jókòó lé ọgọ́rin ìdá nínú ọgọ́rùn-ún 80% ètò ìnáwó iléèdè. Mo gbàgbọ́ pé yóò ti jù bẹ́ẹ̀ lọ lónìí. The question then, how do officials get away with their profligacy and stealing of these government monies? How is it that the shout of someone like me does not shake, frighten, or bother them? There are many reasons. Majority of citizens have sold themselves to the politicians. They have traded their birthright for peanut. Politicians have used them as merchandise. Ìbéèrè ni pé, báwo ni àwọn ènìyàn ìjọba àti àwọn òṣìṣẹ́ wọn ṣe ń kó là
pẹ̀lú owó ìlú tí wọ́n ń jí, kí ló dé tí ariwo irú tèmi yìí kò ṣe gbò wọ́n jìgìjìgì tàbí kí ó dẹ́rù bà wọ́n? Ìdí rẹ̀ pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ará ìlú ni wọ́n ti ta ara wọn fún olóṣèlú. Wọ́n ti ta ogún ọjọ́ ìbí wọn fún èpo ẹ̀pà. Olóṣèlú ti fi wọ́n ṣe òwò. The populace will never learn their lesson. They frequently cheat themselves by taking peanut money during election campaign. Now, they are complaining that they no longer see them, politicians again, ignorant citizens. They should wait for another 4 years. Meanwhile, they should continue to savor the dole which they were given during the electioneering campaign, if it is enough to feed them and their family and pay their children's school fees for the next 4 years. Ará ìlú kò lè kọ́gbọ́n. Ojoojúmọ́ ni wọ́n máa yan ara wọn jẹ, tí wọ́n máa gba owó ẹ̀pà lọ́wọ́ wọn nígbà ìbò. Nísinsìnyí, wọ́n máa ń wíjọ́ pé àwọn ò rí wọn mọ́. Aláìmọ̀kan. Ẹ tún dúró de ọdún mẹ́rin mìíràn ni. Ẹ̀yà máa panulá èyí tí ẹ gbà níyín yóò ní. Tí ó bá tó yín jẹun fún ọdún mẹ́rin, tí ó bá tó yín san owó iléèwé àwọn ọmọ, adìẹ ti jẹ àjẹsùn lójú wọn mọ́. Ẹ ti fi àbá kékeré gbani ńlá. So today, I will be preaching on the topic for poverty to be alleviated in Nigeria. We ourselves and 2 other eminent groups of citizens must make big sacrifice. Lónìí, mò ń wàásù lórí àkọlé kí ìṣẹ́ tó kúrò ní Nàìjíríà, àwa fúnra wa àti àwọn ìpín ènìyàn méjì kan tí wọ́n ní àpọ́nlé nílùú láti fi ara wọn jì. In the meantime, let us commit this hour into the hands of God. Báyìí, ẹ jẹ́ kí a fi àsìkò yìí lé Olúwa lọ́wọ́. Ìwọ tí òkùnkùn gbọ́rọ̀ agbára rẹ̀ tó sì fò lọ, gbọ́ tí wà á ń bẹ̀ ọ́ níbi tí ìrere kò ti tàn mọ́lẹ̀ rẹ̀ kí ìmọ́lẹ̀ wà. For poverty to be alleviated in Nigeria, 2 respected groups of citizens and you yourself must make some big sacrifice. Kí ìṣẹ́ tó kúrò ní Nàìjíríà, àwọn ìpín ènìyàn méjì kan tí wọ́n ní ọ̀wọ̀ àti ìwọ tó ń gbọ́ mi ní láti fi ara wa jì. With the killing poverty ravaging this country, I see 2 eminent groups of people whose actions can be very weighty and can send chill waves down the spines of the politicians and in turn things around for the betterment of the people of this nation, but only if they will be prepared to make the necessary sacrifice. They are our royal fathers and the big names in our 2 major religions. Pẹ̀lú ìṣẹ́ burúkú tí ó ń jẹ orílẹ̀-èdè yìí, mo rí àwọn ìpín ènìyàn méjì kan tí wọ́n ní ọ̀wọ̀ tí ìṣe wọn lè tẹ ìwọ̀n tí ó sì lè kán àwọn olóṣèlú lẹ́yìn tí àyípadà rere yóò sì lè dé bá wa ní orílẹ̀-èdè yìí. Ìyẹn tí wọ́n bá ṣetán láti ṣe ìfarajì tí ó yẹ. Àwọn ni àwọn aláìlúwà wa àti àwọn lóòkọ ẹ̀sìn wa. Their sacrifice is worth it if this country must be rehabilitated and reckoned with in the Committee of Nations. Ìfarajì wọn nìkan ló lè mú orílẹ̀-èdè wa padà bọ̀ sípò tí orílẹ̀-èdè wa yóò ṣe bá ẹgbẹ́ pé ní àwùjọ àgbáyé. If this country should catch up with the Committee of Nations, if our reproach and shame as a nation should be a thing of the past, if poor citizens will be able to partake of the enormous wealth which God has blessed us with, then the big names in our 2 predominant religions and our royal fathers should be kind enough to do all it takes to rehabilitate this country. Tí orílẹ̀-èdè wa yóò bá ẹgbẹ́ pé ní àwùjọ àgbáyé, tí ìtìjú àti ẹ̀gàn wa yóò bá di ìgbàgbé, tí àwọn òtòṣì ìlú yóò bá pín nínú ọrọ̀ ńlá tí Ọlọ́run fi jíǹkí wa ní orílẹ̀-èdè yìí, àfi kí àwọn lóòkọ ẹ̀sìn wa méjèèjì àti àwọn aláìlúwà wa ṣe iṣẹ́ àánú láti gbé ìgbésẹ̀ tí ó nípọn láti mú orílẹ̀-èdè yìí padà bọ̀ sípò. The greatest thing they can do for this nation is to henceforth refuse the gifts of the politicians and our royal highnesses, not to honor them with chieftaincy title any longer.
Politicians are very cunning. The gifts they give the popular and big names in our religions and our royal fathers is a bait to silence them so that they will not be able to criticize their theft of the Commonwealth. Ìgbésẹ̀ ńlá kan tí wọ́n lè ṣe ní kíákíá ní kí wọ́n má gba ẹ̀bùn lọ́wọ́ àwọn olóṣèlú mọ́, kí àwọn aláìlúwà wa sì má fi oyè dá wọn lọ́lá mọ́. Ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni àwọn olóṣèlú, ìwọ ni ẹ̀bùn tí wọ́n ń fún àwọn abẹnugan ẹ̀sìn àti àwọn orí adé wa láti dí wọn lẹ́nu kí wọ́n sì gbé ojú wọn síbòmíràn bí wọ́n ṣe ń jalè ìlú. The story was told of a late most respected politician who always speak in the interest of the nation, not caring whose ox was God, but was silenced when one Pharaoh assumed leadership of the country and was in the habit of showering praises to the old sage. Ìtàn sọ nípa bàbá olóṣèlú olóògbé kan tí kò lè dákẹ́ nípa ìtẹ̀síwájú orílẹ̀-èdè yìí láì bìkítà ẹnikẹ́ni tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ bá tabá, ṣùgbọ́n tí Fáráò kan gun oyè tí ó sì máa ń sa bàbá olóṣèlú yìí ní mẹ́sàn-án mẹ́wàá tí bàbá olóṣèlú yìí kò sì lè sọ̀rọ̀ mọ́ tí ó fi kú. When I was in the higher school, we one time invited a very top civil servant to our campus to preach at our Sunday evening service. As some of us saw the top civil servant off to his car, I commented that it should be much easier for someone in a top position like him to be able to live the Christian life. The whole man looked at me and responded, "Sam, you are young to understand what people in our position go through." To which I asked him to expatiate. He answered, "Imagine someone junior to you in the office visits you in the house, and when he is leaving, he hands 5 or 10 shillings to one of the children." I asked what was wrong with it. The top civil servant officer answered, "If the visitor had given 3 pence to the child, there might not be any suspicion, but 5 or 10 shillings is too much a gift for a child." I further asked what the suspicion was. The godly officer answered that the visitor had only done that to wet the ground for a day when he would come with a request for an undesired favor. I then asked what he would do in such a situation, to which he responded, "Take the money from the child and hand it over to the visitor." Ní ìgbà tí mo wà ní ilé ìwé ọlọ́dún méjì lẹ́yìn ìwé mẹ́wàá, a pe ọ̀gá àgbà ìjọba kan sí ìsìn alẹ́ wa ní ọjọ́ Sunday kan láti ṣèwàásù. Lẹ́yìn ìsìn tí àwa díẹ̀ kan sin bàbá lọ sí ìdí ọkọ̀, mo sọ pé yóò rọrùn púpọ̀ láti gbé ìgbé ayé kìrìsìtẹ́nì tí àbá ti dé ipò gíga bíi tiwọn. Bàbá wò mí lójú, wọ́n sọ pé, "Sam, ọ̀ tí ìdàgbà tó láti mọ nǹkan tí ẹni tí ó bá wà nírú ipò mi ńlá kọjá." Mo béèrè kí wọ́n ṣàlàyé. Bàbá dáhùn, "Ọmọlẹ́yìn rẹ lẹ́nu iṣẹ́, ó wá kí ọ nílé. Nígbà tí ó sì ń lọ, ó gbé sílẹ̀ 10 tàbí sílẹ̀ 5 lé ìkanú àwọn ọmọ lọ́wọ́." Mo béèrè aburú tó wà níbẹ̀. Bàbá oníwà bí Ọlọ́run dáhùn pé tí àlejò yẹn bá fún ọmọ ní tọ́rọ́ tàbí sísì kò ní sí ìfura. Mo tún béèrè ìfura tó wà níbẹ̀. Ọ̀gá àgbà ìjọba yìí sọ pé àlejò yẹn da omi tútù síwájú nìyẹn fún ọjọ́ tí yóò wá béèrè fún ìrànlọ́wọ́ tí kò tọ̀nà. Mo wá béèrè pé kí ni wọn yóò wá sí tó bá rí bẹ́ẹ̀. Ọ̀gá àgbà ìjọba dáhùn pé gba owó náà lọ́wọ́ ọmọ tó dá padà fún àlejò yẹn. Your Royal Highnesses and great men of God on the 2 sides of the aisle, please henceforth start to do to our politicians what this top government officer will do for his visitor. Ẹ̀yin aláìlúwà wa àti jàǹkàjàǹkà nínú ẹ̀sìn méjèèjì, mo bẹ̀ yín kí ẹ bẹ̀rẹ̀ sí ṣe sí àwọn olóṣèlú irú nǹkan tí ọ̀gá àgbà ìjọba tí mo sọ̀rọ̀ yìí yóò ṣe fún àlejò rẹ̀. Ọlọ́run pa aláṣẹ. Ìwọ kò gbọ́dọ̀ gba ọrẹ nítorí ọrẹ ní ń fọ́ àwọn tí ó ríran lójú, a sì yí ọ̀rọ̀ àwọn olódodo po. Exodus 23, Deuteronomy 16:19. Ìwé òwe 17:23 kà báyìí. Èèyàn búburú gba owó àbẹ̀tẹ́lẹ̀ láti ibi ìkọ̀kọ̀ láti yí ọ̀nà ìdájọ́ padà. Ìwé òwe 15:27 wípé ẹni tí ó ń jẹ èrè àìṣòdodo mú ẹ̀gàn bá ilé ara rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó kórìíra ẹ̀bùn yóò yè. Oníwàásù 7:7 sọ wípé ọ̀rẹ́ ba ọkàn jẹ́. Ìwé Bérù 12:16 kà báyìí. Kí a má ṣe rí àgbèrè kan tàbí aláìwà bí Ọlọ́run bí Ésọ̀
ẹni tí ó ti torí òkèlè oúnjẹ kan ta ogún ìbí rẹ̀. Your Majesties, you cannot be said to be comfortable except your subjects are. A Yoruba adage states that the only way any parent judges his fullness is in the stomach of the children. It also says that one wealthy person among 6 others are all wretches. The moment you stop accepting their gifts, they will no longer have a hiding place. Your Royal Highnesses, please stop giving them honorary chieftaincy titles. It is in the large interest of your subjects and our coming generations. I am a prince, and I cannot be disrespectful to the throne. As the case is today, your Majesties, your subjects are hungry. May God help you to be bold and stop accepting their crude gifts. Actually, if we will follow our culture, politicians should answer to your Majesties. Kí a dúpẹ́ lórí yín, ẹ ò lè sọ pé ẹ yó nígbà tí ebi ń pa àwọn tí ẹ̀ ń jọba lé lórí. Yorùbá sọ pé ikùn ọmọ ẹni làá tí máa yó. Yorùbá tó sọ pé olówó kan lẹ́ẹ̀rí òtòṣì mẹ́fà òtòṣì ní gbogbo wọn. Kí adé yín pẹ́ lórí o. Bí ó ṣe rí lónìí, ebi ń pa ìlú. Kí Ọlọ́run ràn yín lọ́wọ́ láti ní ìgboyà, láti má gba ìwọ wọn mọ́, tí wọ́n ń pè ní ẹ̀bùn, crude gift. Ní kété tí ẹ bá ti bẹ̀rẹ̀ sí kọ ẹ̀bùn wọn, wọn ò ní rí ibi sápamọ́ sí mọ́. Mo bẹ̀ ẹ̀yin aláìlúwà wa, ẹ má fi oyè dá wọn lọ́lá mọ́. Fún ìṣeré àwa ìsọ̀ǹgbé yín àti ìran wa ọ̀la ni. Ọmọọba lèmi gan, mo sì lè ṣe àrífín sí orí adé. Our culture and tradition is built on respect for our royal fathers. It is my belief that running of the government will be better effective and productive should the political local government chairmen are made to answer to the chairman of the Traditional Rulers Council in the way the Prime Minister of England answers to the monarchy. It bastardizes our culture, tradition, and our value for royal fathers to stand up for politicians. It is an insult to our traditional values for our royal fathers to stand up for anyone. Anyone, I say. Our value demands that we prostrate for them. Àṣà àti ìṣe wa, ó wà lórí ọ̀wọ̀ tí ó ga fún àwọn kábíyèsí wa. Ìgbàgbọ́ mi ni pé fún ìjọba tí yóò ṣe iṣẹ́ fún ìlú ní àṣeyege, alága àwọn ọba ìbílẹ̀ ló yẹ kí alága olóṣèlú ìbílẹ̀ máa jábọ̀ fún bíi tìlú Gẹ̀ẹ́sì tí Prime Minister wọn ń jábọ̀ fún ọba. Ìbàjẹ́ pátápátá ni ó jẹ́ fún àṣà àti ìṣe wa kí ọba ìlú máa dìde fún olóṣèlú. Àbùkù gbáà ni fún àṣà wa kí kábíyèsí dìde fún ẹnikẹ́ni. Àṣà àti ìṣe wa ni kí a dọ̀bálẹ̀ fún ọba. Àwọn kábíyèsí wa lọ́balọ́ba, àwọn adarí ẹ̀sìn ìgbàgbọ́ àti adarí ẹ̀sìn Islam lè mú ìṣe wa kúrò ní kíákíá tí wọ́n bá pinnu tinútinú àti tọkàntọkàn wọn láti má gba ẹ̀bùn kankan lọ́wọ́ àwọn olóṣèlú àti ìjọba mọ́. Ìpinnu wọn ló lè tú wa sílẹ̀ nínú ìgbèkùn àwọn amúnisìn tó jòkó lé dúkìá orílẹ̀-èdè wa lórí tí wọ́n sì sọ wá di akúṣẹ̀ àti alágbe. Tí a bá tilẹ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò, àwa ní ilẹ̀ Nàìjíríà ló yẹ kí a ní ìjọba tó wúlò jù ní gbogbo àgbáyé nítorí ìṣe àti àṣà wa. Nítorí pé tí ẹnìkan tó wà ní ìjọba tàbí olóṣèlú kan kò bá ṣe dáradára tàbí tó hùwà pálapàla kan, iṣẹ́ kábíyèsí ìlú rẹ̀ àti olórí ẹ̀sìn rẹ̀ ní láti pè láti bá wí tàbí láti fà á létí kó má bàa ba orúkọ ìlú kábíyèsí ẹ̀ jẹ́ àti orúkọ ibi ìjọsìn rẹ̀. Ṣùgbọ́n tó bá di wípé kábíyèsí àti adarí ẹ̀sìn ń gba ẹ̀bùn lọ́wọ́ àwọn olóṣèlú àti ìjọba, kò ní rọrùn fún wọn láti ṣe iṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ìfàyè tí ó ga ni ṣùgbọ́n tí ó yẹ kò dára tó kí àwọn adé orí àti àwọn abẹnugan ẹ̀sìn wa wà ní ipò ayọ̀, kí àwọn tí wọ́n ń jọba lé lórí àti àwọn ìjọ àti jàmọ́ wọn tí wọ́n wà lébi. Ayọ̀ wọn ní láti wà nínú ayọ̀ àwọn ìsọ̀ǹgbé wọn àti ọmọ ìjọ àti jàmọ́ wọn. A just king gives stability to his nation, but one who receives gifts destroys, says Proverbs 29:4. Ìwé òwe 29:4 kà báyìí nípa ìdájọ́ ni ọba mú ilé tòrò, ṣùgbọ́n ẹni tí ó bá gba ọrẹ yóò bì í ṣubú. Jesus Christ is our high priest and high shepherd. Many times, I wonder whether the people who assume the position of shepherds today in our two major religions actually understand the responsibilities placed on them. They should ask themselves,
where Jesus will be physically present in Nigeria today, whether he will be watching as ravages the length and breadth of the country and not take any action, as poverty is making citizens to dip their hands into sin due to vicissitudes of life, which will eventually make them to lose heaven. Jésù Kristi ni olú àlùfáà àti olùṣọ́-àgùntàn wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń wòye tí kì í yé mi bí àwọn tí wọ́n gba iṣẹ́ àlùfáà ní ojú aago méjèèjì mọ ẹrù iṣẹ́ tí ó wà lórí wọn. Ó yẹ kí wọ́n bira wọn léèrè bí Jésù bá wà pẹ̀lú wa ní Nàìjíríà inú ara, bóyá yóò máa wòran láì gbé ìgbésẹ̀ kankan bí ìṣẹ́ ṣe ń fì wọ́n lákàlàkà káàkiri orílẹ̀-èdè yìí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè sì ń ti ọwọ́ bọ ẹ̀ṣẹ̀ tí ó sì lè jẹ́ kí wọ́n pàdánù ìjọba Ọlọ́run. Let the big names in our religions ask themselves, confronted with what we are facing meanwhile in Nigeria, if Jesus will ever take gifts from the politicians. Let them sincerely ask themselves, if Jesus will ever ask the politicians to build house of worship for them. How do you expect the conscience of any politician who financed the building of a house of worship to be troubled, in spite of the difficulties which the citizens are passing through? Ó dára kí àwọn olórí ẹ̀sìn, àwọn lókọ ẹ̀sìn lójú aago méjèèjì bi ara wọn léèrè bí Jésù yóò bá gba ẹ̀bùn lọ́wọ́ àwọn olóṣèlú pẹ̀lú àwọn nǹkan tí à ń là kọjá ní orílẹ̀-èdè yìí. Kí wọ́n bira wọn léèrè bí Jésù yóò sọ pé kí olóṣèlú kankan kọ́ ilé ìjọsìn fún òun. Bí olóṣèlú bá ń ṣèwọ̀nyí, báwo ni a ṣe rò pé ẹ̀rí ọkàn wọn yóò yọ wọn lẹ́nu bí ara ti wò ó ni wá tó? The big names in our religions cannot be bothered so long as they are comfortable, living on the offering of the poor congregations, making them further dry, and living on the benevolence of the politicians and government. Kí ló fẹ́ gún àwọn lókọ ẹ̀sìn wa nígbà tí ara tù wọ́n pẹ̀lú owó ọrẹ àwọn ìjọ àti gbogbo èyí tí wọ́n tó ń gbà lọ́wọ́ ìjọba àti àwọn olóṣèlú? Let me tell our religious leaders on both sides of the aisle who drive vehicles gifted to you by the government or politicians that you are driving on the blood of fellow citizens who are deprived of good medical services and basic necessity of life. Ẹ̀yin lókọ ẹ̀sìn ní ojú aago méjèèjì tẹ́ ń gun ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí ìjọba tàbí olóṣèlú gbé fún yín. Ẹ jẹ́ kí n sọ fún yín pé ẹ̀jẹ̀ ọmọ orílẹ̀-èdè ní ẹ̀ ń gùn nítorí owó tí ó yẹ kí wọ́n fi ṣe ètò ìlera àti àwọn ìtọ́jú mìíràn ni wọ́n fi rọkọ̀ fún yín. I understand that the heads of religious houses who are big weak politicians in their houses of worship are spoiled with money and various gifts, and where this happens, such religious leaders turn their eyes up the robbery of the Commonwealth like the politicians. No wonder appeal, cry, and all efforts by someone like Pastor Sam Aweda for religious leaders to team up and rehabilitate Nigeria is met with scorn and laughter. Mo gbọ́ pé àwọn ọmọ ìyẹn olóṣèlú àti mọ́ ìyẹn ìjọba ti fi owó àti ẹ̀bùn bá àwọn olórí ilé ìjọsìn wọn jẹ́. Nígbà tí wọ́n ti yó bámbám, ṣé imú kí wọ́n mọ̀ kàn yín sí ariwo tí olùṣọ́-àgùntàn Sam Aweda ń pa pé kí a fọwọ́sowọ́pọ̀ láti dá Nàìjíríà padà bọ̀ sípò? The retirement packages of pastors of certain denominations are very unfair to their poor congregations. Aburúgbà ni owó oṣù àti ìfẹ̀yìntì àwọn olórí ìjọ mìíràn tí wọ́n jẹ àwọn ìjọ wọn kan eégún. When they are so spoiled, how can they understand what their congregations are passing through? Nígbà tí wọ́n ti wà ní yọ̀tọ̀mító yìí, báwo ni wọ́n ṣe lè mọ nǹkan tí ìjọ àti ìjàmọ́ wọn ń là kọjá? The Bible refers to Jesus in the book of Hebrews 4:15 as really true high priest. It says, "For we do not have a high priest who is unable to sympathize with our weaknesses, but one who in every respect has been tempted as we are, yet without sin." Certainly, our priests of today are not good representatives of Jesus. The retirement benefits of their officers, particularly the big denominations, are enormous. How then do you expect them to bother themselves about the efforts of someone like Pastor Aweda calling for rehabilitation of Nigeria through spiritual means? My old man, Noah Alabi, may his soul rest in peace, was quick at saying, "Onígbàgbọ́ gbọ́ púpọ̀,
many Christians are really stupid. Were he to be alive today, I wonder what he will say to this development. Bíbélì nínú ìwé Hebrew 4:15 pé Jésù ní olórí àlùfáà ńlá, ó kà báyìí. Nítorí olórí àlùfáà tí a ní kìí ṣe ẹni tí kò lè bá wa kẹ́dùn nínú àwọn àìlera wa, ṣùgbọ́n ó jẹ́ ẹni tí a ti dánwò ní gbogbo ọ̀nà bíi wa, ṣùgbọ́n òun kò dẹ́ṣẹ̀. Owó ìfẹ̀yìntì àwọn olóyè ìjọ dínsọ kò ṣeé máa sọ láyé ọ̀hán yìí. Pẹ̀lú ìwọ̀nyí, kí ló lè wá kàn wọ́n pẹ̀lú ìlàkàkà olùṣọ́ àgùntàn Sam Aweda láti dìde ní gírímọ́kàì láti mú orílẹ̀-èdè pọ̀ sípò nípa ọ̀nà òdodo? Dájúdájú, sú àwọn àlùfáà ńlá wa lónìí, wọn kì í ṣe aṣojú Jésù dáradára. Kí Ọlọ́run fi ọ̀run kẹ́ alàgbà mi kan, bàbá Nú Àlàbí. Bàbá sọ pé onígbàgbọ́ pọ̀ púpọ̀. Àsọtẹ́lẹ̀ ni bàbá ń sọ nígbà yẹn, ìsìn gan ni onígbàgbọ́ ṣẹ̀ṣẹ̀ bọ̀. Let us pray. Father, today, I pray, as I always do, that those whose actions can be weighty, who can send chills to the spines of the political leaders in this country, Father, let them take the necessary action quickly. Let them stop accepting their gifts, because it is bait, it is creep gifts, so that everybody can eat well in this country. Olúwa, mo gbàdúrà pé ọ̀rọ̀ tí mo sọ yìí kó yé àwọn tí wọ́n ní agbára, àwọn tí ìlú ń fi ọ̀wọ̀ fún, tí ẹnu wọn ranlẹ̀, tí nǹkan tí wọ́n bá ṣe tó lè kán àwọn olóṣèlú lẹ́yìn, tí wọ́n fi ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe fún ìlú. Olúwa, ẹ ràn wọ́n lọ́wọ́, àwọn kábíyèsí wa àti àwọn olórí ẹ̀sìn wa, tí wọ́n gbé ìgbésẹ̀ tí ó yẹ kí ara lè tù wá lórílẹ̀-èdè. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. My name is Sam Aweda. I am the pastor, Jesus for the World Revival Mission, also known as the People's Church. Orúkọ mi ni Sam Aweda. Èmi ni olùṣọ́ àgùntàn nínú ilé-iṣẹ́ ìránṣẹ́ tá ń pè ní Jésù fún ìsọjí àti ìràpadà aráyé, tí a tó mọ̀ sí ìjọ gbogbo ènìyàn. To me, this is a wonderful sermon which you have just listened to. Ní ti tèmi, ìwàásù tí ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ yìí ní agbára tí ó ga. I am yet to meet someone who is so passionate about the salvation of souls and prosperity of Nigerians as my father. N ò tí ì pàdé ẹnikẹ́ni tí ó ní ìfẹ́ ìjèrè ọkàn ọmọ aráyé àti ìṣerere ọmọ Nàìjíríà bíi ti bàbá mi. It is my prayer that you will today consider your status with God. Ask yourself whether you already secure a place for yourself in heaven. Your place in heaven is decided when you are still alive and not after you die. Àdúrà mi fún yín lónìí ni pé kí ẹ bi ara yín léèrè lótìtọ́ bí ẹ ti ní ìdánilójú ààyè ní ìjọba ọ̀run. Ọ̀run kọ́ ló mọ ẹni tí yóò là. Ẹ̀yin ni ẹ ní láti pèsè ààyè ọ̀run sílẹ̀ fún ara yín láti ilé ayé yìí kí ẹ tó kú. Contact us today for all your spiritual needs on 0810-041-6347. Ẹ tẹ aago lónìí fún ètò ìgbàlà ọkàn yín lórí 0810-041-6347. And do not forget to tune to this same station, same time next week. Invite your friends and relations as well. It is me, Oyebimpe Afolayan, praying that God richest blessings abide with you now till we meet again. Ẹ má sì ṣe gbàgbé láti yí ẹ̀rọ rédíò yín sí wa ní àsìkò yìí kan náà ní ọjọ́ mẹ́jọ. Ẹ pè àwọn ọ̀rẹ́ yín àti ìbátan yín bákan náà kí àwọn náà jókòó tì yín láti gbọ́. Èmi, Oyebimpe Afolayan, ni ó ń gbàdúrà pé kí àlàáfíà Ọlọ́run kí ó máa bá yín gbé títí di ìgbà mìíràn tí a ó tún pàdé.